baba ni ka awon wo lawon afa yin gbogbo lo lai so ta Dr. Fadil lawon afa wa eyan ma afa tin jade a Dr. Sharaf lawon afa wa abi be ka mo wi e ma afa tin jade a Sheikh Ajia lawon afa ti wa e ma afa tin jade o da du pe ni ri won mu jade na te yin te a kibarul ulama a to ke won Saudi to won se ti ati Saudi be ngba ben law atam ziyada fil ibadat o kana afa en lo se won lo Saudi do doni ijoba Saudi lo te awon na won te dola awon ikhwani ni te ba mo ni te ba mo asiri sunna te ba won ale ko pe lali sunna gogo mo ba wa ero pa le sunna ni won mo gba ro ku ti won ti e ba se pa si won ba tu ale sunna ele mo pe won won ile sa le sunna tori won ma ni mo foko to won e kale o ibnu bas so bayi so ni ibnu semi so bayi la won na mo wi sumo won ma so ni tori ati firi awon eyan ko ni won tele albani won tele ibnu bas won tele so ni ibnu semi awon salaf won o na ni yusuf korodowi isele ina mo sele nipa awon mo to kun fe gboro afa keni ton lo gbe ba afa keji ton fe gboro afa keji ton lo gbe ba afa keni lati daja ale ta mo to n ba wo ehana eyin afa ni ke wo wa pe ori awa pe soye lopolopo gba ija awon eyan nla yi mo bi ore tabi musiba fawon yen kekeke loyo ojo won ana to je pe awon olorin tin re adupe lodo olohun agbojuba ayin omo wura asigbojuba baba ngba ni agba epo akako baba ngba ni agba na a ndo la bi wona awon ba kin so ni ta ko ndo ta gbe ya re won ni oni ti mo da mu fu ko ni pe mo fo re re be o oluwa be ni ara e ko na ni won ni won mo nka balaya ba n pa ya je ri te ni pe awon ba sin gba ko ba nje ni gbogbo wa nje na ni kukuru mo lo lati bi pe igba tayin lo mo wura ti baba ngba ni agba aruna yin la ni baba ngba ni agba aruna so le so igba ti won ja asko ni lawo mo ta tem tele ba ri lisa tu fe gbo bo se bu eleyi eyin na mo pe igba ta mo to to gun mo le a o sa sa gbeni won fun abo fun ba lo ni kini kan won fun ni rodu ha ngba to gba mo sara fun ni ko won ko rodu fun jagbada gba kaluko ma lo pin bo ni da ku se ni e si mi awon eyan bu erongba ni ka afa mo ja te eyan mo wo na bi pa lo gbo olohun ani ja eyin le ri yo pe eh olohun mo ye yara aya mo fun mo ye ra wa ni assalamu alaikum e da un salam mo ta o fitina ni on so bi de ani on ti le to me mo pe so me mo da un salam abi da un salam ngo lo wa pe ka mo bere be ah mo ro ta le be na mo ti mo pe ru be oda kini da jo salmu na be sarumi ni tani jere o mo sarumi lo sarumi lo ni me sara lo na ala sa kini ya o fe so ni o fe so o da Dr. Sharaf kini da jere lo ke feri na bi muslim emi kin dajo ja ndodo olohun ahen mo ti wi tele na ngba to ti le pe won ke feri yen ke feri ni won te ba ni kilo de no ba bere hadith ti o moju tu re ti o ba si join te feri su fi le to ajo enoku ohun kuro sogbon okan tu gada nja o tu gada gbon lo ko ni jo do balance ko si ya tala ni te feri ati su fi awon de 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 lere eleyi gaju won lo do lo eleyi ohun kuro si wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shu'ada to ba so apa sasise ta mo sagidi lori oro esin olohun ka gba pa sasise bakan na si ni to eni ati e mo ko mo se be ka de gba fen to ba di yen lo ka gba fen to ba di yen lo ta labaja isegbe mi ninu ninu oro to so ti e ni correct temi ni oro toro mo nkan yi jumula ah olodum mo mu wa be ku ko daada yi o
tori ise shetan te je eyan fe gba fe nkeji to to imo osi omo ko si na o su fe ji lo pe ojo ona imo be buru to ba po tan wa so e bi dare tawon yo si gba pare sumo wa ere okun ni jo gbadu pe ebi ni oka logbon po ni mimo ni lo furu won loju iwo na mo poro yo lo yo wa ku bo se le bota to gba pe o afa kan bele iko ti ko abdolon ko ba fese re ni le lori dada ko ba tun alamo ri re se ati ti wa na afa je ke na afa ikhwani awon ikhwani ni te ba mo ni te ba mo asiri sunna te ba ri won le ko pe lali sunna gbogbo mo ba wa ero pa le sunna ni mo gba ro ku ti won ti e ba se pa si ni won ba tu ali sunna le mo pe won won ile sa ali sunna tori won ma ni mo soko to won ikale o ibnu bas so bayi so ni ibnu semi so bayi lawon na ma wi sumo won ma so ni tori ati firi awon eyan ko ni won tele albani won tele ibn bas won tele so ni ibnu semi awon salafu won o na ni yusuf korodo wi ala won la fa ta won yin be laye o le wole re awon le wole toro gbo pe owo ma do flat saudi awon wa wole re baba go jare o lo tun ban benu le mi gbe lo yara ohun na ni si tin room ti mo wa na ohun le wo owo to lo ma gbe na sasi po ti bayi lo ni be ni to ba ti gbo de awa na ni ayi pa mo toro mi o tun le won ba tokun na le ri ta di bodu bodu sa ko be won ba ko iya ta ba wonu le yin nja le bo o le mi si na ni ti mo n paro e lo bere ti san ma ba dile ododo ni so kodà bẹ pa ebi parọ àwọn ẹsẹ àwọn afa ọrọ wa ni gbọ ẹ mọ wò wá wa inú wọn sọrọ ẹ lọ àwọn ẹlẹ́yà ti ń gbọ nínú rúùmù ọkọ àlùkùtù gbọ kó lè wọlé o lè sọ wọlé afa ìmọ̀ pé òun náà ní wọlé díẹdíẹ wọn ti kọ́ ju àwọn gbàmúlágbà jù mọ́ bí mẹ́ta sókè kàkó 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 táwọn ẹlẹ́yà ti ń gbọ kálùkù sáré kí lọ́dẹ̀ wọn bá filẹ̀kùn já fi ipá já ilẹ̀kùn ilẹ̀kùn tó jáde sẹ́nu ọ̀nà níbi tí gbogbo yàrá àwọn ẹlẹ́yà wà sáwọn ọ̀pá láwọn ẹlẹ́yà ti ń sáré kí ọ̀pọ̀lọpọ̀ wọn àtàwọn ọmọ obìnrin tó ti bàlágà àtàwọn ìyàwó rẹ̀ sẹ́wọ̀n nílé wọn àwọn onílò ní pọ́ọ̀bù wọn bá tẹ́lẹ̀ sọ ọ́rọ̀ wọn ni àfẹ́ yìí ni kẹlẹ́ ń gbádùn àwọn obìnrin tó pọ́ tọ̀tọ̀tọ̀ yìí àwọn náà bá yín ṣe dé ẹ̀ka tó lọ ó níbi tẹ́ wá ṣe é tán nìyẹn ó ní kò pọ́síbù kìí ṣe ńgbà tí ń ṣẹlẹ̀ ẹ ṣe yẹn lẹ́yìn ìgbà tẹ́mi gbàgbọ́ ni àwàdà wọn pè wọn múra wọn lọ lọ bá di èyí tí ìbọn ńláńlá ń bẹ lọ́wọ́ rẹ̀ mú lẹ́yìn tí wọ́n bá pa ọ́ tàbí tí wọ́n bá pa mí lẹ́yìn tó bá yàwó mi sùn kìí ṣe pé mo ṣẹ̀ mí a máa bẹ̀lẹ́ àpẹẹlẹ àtọ́tọ́ bọ́lọ̀ ń ṣe mi wá ni mú kí ni wá gbogbo àfáà súná sí ìmọ̀ ọkọjà èmi tó wò ránráwì pẹ̀lú ògbó ọlọ́run tàkọ́ńdó ń bẹ óyé wọ bọ̀dọ̀ àsáàkì lọ́kọ́ wa àmì ọlọ́run bọ́ bá fẹ́ nínú ọlọ́run ọjọ́ jáde ọmọ jáde ohun tó jù wá lọ tàkọ́ńdó ń bẹ ń díẹ̀ pẹ̀lú ògbó ọlọ́run lẹ́yìn ẹni àtúnkọ́ yìí náà sì ẹ̀sẹ̀ àìbámu nípa ọ̀bá náà súná lápẹ́ lafa ba yari adalẹ ló gbẹ bọlọ pe èkejì náà bá ma ńgbà tó wọn ni pé àfa yìí ò yí sí o tó ń gba ìkúkú bíi méjì méjì ọba ní ẹyẹ ọdá dówọdì dówọdì owó la bá wa ẹmọ jà fìyà ẹmọ wọlé àfẹ ọmọ ẹmọ yẹn ju wọn wọn jẹ ju wọn àwọn ọmọ ọlọmọ tí ìrìn tẹmí fẹẹ fi gbàlì dín náà ẹ jẹ kí sani ó fi tẹ ẹ gba ìwé ẹrí bẹẹ ni kọ lọ sí family plan fáwọn ọmọ rẹ torí kí wọn lè ó sin ìyá jẹ àwọn ọmọ tí wà á máa ń dáàbòbò wọn kódà wà láàyè láàbìm ẹni tó bá mọ tó wáyé wá sí èèyàn lè fẹ léèyàn dáàbòbò fagility ọmọ yẹn torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀mí rẹ̀ náà ń lọ náà ni ìwọ náà ń lọ ni ìwọ náà ń lọ ni kò sì sóoró mi kọ́ ọmọ sẹ̀mí káyà àwọn ọ̀yọ́ bàjẹ́ bẹ́ẹ̀ ni apàdé nínú òòtá márùn kan lílọ ni àwọn kìnìún àfa àtàwọn àjìnàkú àfa mi súnmọ ta ní lónìí tọba ní ká àwọn owó làwọn àfa yín mo gbọdọ láì sọtọ àwọn dr fọdùn làwọn àfa wa ẹyẹ mọ àwọn àfa tí ń yáde
àwọn dr sharaf làwọn àfà wa àbíbẹ̀ ká mọ̀ wí ẹ máa fà tí ń jáde àwọn ṣèkà jíà làwọn àfà àti wa ẹ máa fà tí ń jáde ọ dájúpẹ̀ ní rí wọn mú jáde náà tẹ́yìn tẹ́lẹ̀ àwọn kìbọ́rù ìlẹ̀mẹ̀ àwọn tí wọ́n kéwù sàúdí tí wọ́n ṣe tí àti sàúdí gbẹ̀ ń gbà bẹ́ẹ̀ ni lọ́wọ́ àkàmù ziyada fi ibadat ọ̀kan náà àfà yẹn ló ṣe wọ́n lò ń sàúdí dò doni ìjọba sàúdí lọ́tẹ̀ àwọn náà wọ́n tẹ̀ dọ́là a pàdé nìlọrin gbogbo àwọn bàbá yìí náà ń bẹ́ẹ̀ jẹ́jẹ́ mi mo jókòó ilé ṣe pé wọ́n wà nígbà òkúta wáyé lọ rẹ̀ já lọ aláwo mo ṣe kéré mọ̀ yìí mẹ́sẹ̀jì wọ orí fóònù mi ni torí gbogbo àwọn dùn àti súnà wọ́n sẹ́ni mẹ́sẹ̀jì sí invitation ẹ mọ̀ bọ́ lọ́rẹ̀ abalọ ni adẹ́ta abalọ ọlùlálá 500 capacity yẹn tó bá ti dìde lórí àgàbá yìí ó tún fi kọ́kọ́rọ́ tì ó mú kọ́kọ́ ẹ̀ lọ ẹni kò lè jókòó mẹ́fẹ́ mi bẹ́ẹ̀ nbẹ̀ lálẹ́ abalọ olùmọ̀gbọ́n ìtọ́ fi jẹ́sẹ̀ pé ẹ̀yàn wọlé jẹ́jẹ́ ni gbogbo àwọn àwọn àwòrán táyé bá kù ni nígbà tá a dán kò ní ìdíkí sọ ẹ̀yìn náà ti máa bá mi àbí tí èsì pa nǹkan ní kí mo kí owó àdúrà ẹ̀ àwọn tó ń jáde mo bá tẹ̀lé wọn àyàṣe ìfọ́n bá àgbà ń kíra nínú wọn wa a bá bẹ́ẹ̀ nù ọ̀nà wọn bá rẹ̀ nìkan kìí ṣe dọ́kítọ̀ kìí ṣe mástà sùnmọ́ àfa wa ni yàṣe bàràtà láòfíìkù ẹ̀dẹ̀ mẹ́ńtàún ni wọ́n bá sọ bẹ́ẹ̀ fún wọn bá pé ọlọ́run bá fa àlùbáríkà sí nínú ẹ̀ wọ́n á dìbò àwọn náà bá fa àǹfààní ẹnìkan ọ̀tẹ̀ láwọn dédé tí wọ́n ní wọ́n lọ ṣùgbọ́n àwọn táwọn ahọ́n tẹ̀lé mọ̀ páwọn yìí jù àwọn lọ àwọn kú òkè ọ̀sìn wọn dójú mọ́tò wọn sọ̀rọ̀ wọn ṣé ta èmi níbi òkúta ni wọn lágbájá ni bí wọn gbókò wọn ni wọn náà àfa wa ni ẹ ń gbà wọn sáré wọn ta bá fẹ́ kọ báàsù sẹmọ tán tó ń báàsù kọ fẹ́ fi gba dọ́kítọ̀ fẹ́ fi gba mástà fẹ́ fi gba ọ̀bìtì kọ̀ọ̀kọ́ tán kí ẹ̀ wọ́n pè ilẹ̀ wọn kọ tó bá fẹ́ parí pépà ní project tó bá kọ báàsù rẹ tán wọn lọ bẹ̀rẹ̀ làwọn gbé lọ àwọn náà bá wọn tún ṣe tá a bá lọ kù sẹ́ǹtì ẹ̀ ń já mi àbáyé wọn kẹ sára fáwọn nítorí yìí pé èyí tó sì pé ni èyí tó pé ni ǹdẹ́ ń kọ̀ rẹ̀ láti tọ́ yẹn lèmi láti mọ̀ pé ǹjọ́ bá ti pé wọ́n ní gbogbo wa yìí tábà dé mọ́sí láti àná lèmi àti iná ta fẹ́ sí lẹ́kítọ̀ mẹ́ẹ̀ á sì ẹ̀mọ́ lọ́gbà ló ń já mi àná wọ́n ti wo pé kí lọ fẹ́ sọ orúkọ mọ́sọ̀ sọ kú sọ o àyè gbogbo ayé ni mọ́síláṣí ànábì o tọba ní hẹ tọba sì wí àwọn èèyàn mọ̀ gbé lọ ayé ni o wọ́n ní ṣùgbọ́n tọba dé mọ́síláṣí ànábì ti ń bẹ lórí àgbẹ̀ òdìdè nípé jòkó mọ bọ́rọ̀ ilé àgbà òun ọmọ yẹn bí yòókù ṣe náà wọn náà kún jòkó wájú rẹ̀ wọ́n jẹ́ orí wa ẹ̀bẹ̀ tí kí nílẹ̀ yẹn lè rẹ̀ oyè lásán lélẹ̀ yẹn oyè kọ́ ni mọ̀ ìmọ̀ ń bẹ lọ́tọ̀ wọ́n láwọn bá lùbá ní tí wọ́n gba dọ́tọ̀ ẹ̀dáhùn wọn gbá sùmọ́ta ń pòfẹ́sọ̀ ọ̀hún lónìí tọ́ba wọn ní mímọ̀ nínú màá dis kò sí àwọn ìmọ̀ọ́mù náà wá wí ni wọ́n fún pòfẹ́sọ̀ ó kéré sí wọn wọ́n bá lọ fún pòfẹ́sọ̀ náà sáré pé ẹni ẹ̀dá kan bá mánéjì ẹni àná mọ̀ pé ó kéré ká àti ẹ̀mọ̀ pé ẹ̀dá pé wọ́n mú ẹgbẹ́ gbẹ́nu ìmọ̀ọ́pọ̀ ohun táwọn yẹn kójọ fánù wọn tí wọ́n tẹ́lẹ̀ jẹ́ kalẹ̀ fún wọn pòfẹ́sọ̀ ọgbọ́n olè kójọ ẹni pé wọ́n bèrè ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ bàbá àlùbáni pé kí lóri sọ́ńpà máàmù náà wáyé ni ẹ́ ẹ̀ ń bèrè ọ̀rọ̀ náà wáyé lọ́wọ́ èmi ẹ fẹ́ mọ bèrè ọ̀rọ̀ ẹkùn lọ́wọ́ ológbò àlùbáni ẹ̀ ń bèrè ọ̀rọ̀ náà wáyé lọ́wọ́ mi ó ní ìyá ọ̀wọ́n ọ̀sẹ́kù lẹ́yìn mọ́ tó lè bí ọmọ tí wọ́n dàbí náà wáyé kò sí ọ̀wọ́n wọ́n ní ẹ bẹ̀tẹ̀ bàtà ká tí àwọn wọ́n ṣe mistake ó ní bẹ́ẹ̀ ni ó ní tí ọba ṣe mistake àná nìdí méjì ni ọlọ́gbọ́dọ̀ ṣe ni ó ní kò sí isma fẹ́nikẹ́ni lẹ́yìn ànábì tí ọba ti ṣe mistake ànábì dí ó ní gbogbo ń tẹ́ wá rí nínú àdìsẹ́ta ló ṣe yẹn kàkàtàrà tí nílẹ̀ gbà kọ yàtọ̀ sí èké kẹ́kàn nínú omi òkun àṣetò sí ẹbí èké kẹkẹ ni ohun tí ọ̀sán àṣìṣe lẹ́nu iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ bí omi òkun ẹ̀yin ọ̀wá rí yẹn àdébùlẹ̀ rí
te ba gboju ipade olorun ko daju pe bo olorun dada ora won luma eh wallahi te ba fe gba fara mi mo koja igba en lo to mo iwon o ti fe ni mo o fe gba fara re koja igba lo mo yan won luma suma lai mo kan ko mo dada tin gan bi mo suma luma Idita afi la anu alai ma kalokan ni pe alai ma kala wona po to de po mimo won ti taste o tin da ni bi ayi ma kan won ti taste abun imo mejeji ni won ma papo sun alai ma ko taste abun mo ko si mo oro tin be mi to wa ke e ma sinu wa lai ni mo ke e ma gbegbe si aye lai dolo mo bi ke e ma rin lo kokun ti o ba subu owo olon be Tori pe ani tin run ni okunkun to mu na lowo ohun to sumo ni ko se kini oni mo bi ko to wa oni mo bi gege lowa imole wa ni na te mo fi ri ran nuku wallahi imole imma te mo fi ri ran nuku ah ti abani lecture ni bi 10 aro awon ta ni lecture le ko ni lecture la dapita ni lecture ndada owo pe ustaz won pe laaro la ni won mo wi o ustaz to won pe ni sun ti le mo wallahi bi se sele ni to mo ton awaya gbe ye o aya yi so ba won ti won ni so yen lo hadisi so ba lo mo fi olorun oba bura fun mo ti gbagbe pe mo ni lecture kan lecture won de ti polo re gan wallahi alazim ojo saturday ojo jime mi tun mi ti se alko mo pare alko ti mo si phone bayi message wole pe se gbagbe pola lecture e ti ko kankan in ti e mo kankan ti mo fe so pa lecture topic yen de lagbara mo wa pari tafsir ni ndo juma mo fi olorun oba bura mo de boko jana ma ko start story yen ti a ko soro nipa nkan bayi bayi ah won mo ni ti a ko sumo ni ti a lowa ke sale ah mo la lei lo bodo je tora aro la ni lo soro lori e niko wallahi alazim mo kuro ni sakini teni ale mo sare wonu mo jon parapara mo kuro teni ale awan titia to man to en lagada ni ki lo yomi ti o ti ameta lo pe awan titia awan wa ti ani jade la go kere la to ri awa ri tan a bere si ko tin soro de lori a pari da fago meta mo fi olorun oba bura mo tun agbe mu to lagu meta ni mo a de saki mo a pe abi sole awa ko la go merin isurara mo tun a drive beko ma bere lecho ara mi gbona ni fo a to do kon to allah akbar allah to mo se duniya en ja bu kale mi la tale ana mi osu modu e wa mo bi lecho le si gbogbo lecho ko ba fon topic oro ba je enu ko lo da ko nu ti an abi ko lo sori net an to ba ni application re aya to so lo pa kan ba won bo ko wa gegele hadisi wo ko wa fun mo lo ran sumo to baba di question and answer furore o mo lu kuku tori pe bi to ka iwe de to ka ti ade question wa lati be saluman Allah gbogbo awon olumo ti won sise fun esin yi ti won ti lo abi o pelu opo nla re ba soriji won moju ko nla ifi won da ko Allah ya fi won ha ima o gugan to ba de tan sumo to n ba n wa o ye pere ju paper le lo te n ba n wa ni mo wa je pere ju paper le lo sumo lo lo to ba ni tan to lo ba ba se n fi oro re jana gbogbo to ba de bi oba lori be lo eri wa nje ta emi a to di oba la jo joko ngba to pari o to ba ni to kawo ni lo ti mo ni ah boro bo lo ni ah e da ku ke gba ni ojo te lo e da ku to lo mo oba n se ana ku mo la awo do ba le fo ba mo ba ni tun an Iwo ni mata ni pade on didi ola ajo ajoko. Ma ko baba wa mo ta eyin baba wa eyin baba wa nesi. Ni to baba wa wo ni baba ya. Awon afa wa nesi ni se wu en baba wa. Imo. Ibu o fu awon olu mo gidi. Ti won ni mimo, ti won tun ni mimo, se ti change ta mi la. Ba se kina ti sai. Awon mo gidi ti won ni mimo, ti won tun ni mimo.
ima fun won ni ile to ju yan ba lo ima erin kan meji mo papo won ni mimo won tun ni tori pe idoti nbe ninu ima die to pe yan ni lo on ti te ba to mo to to yodo ti ko nbe lo to ne ri iru yi ta to lo la na ri inna awon ki won se mi lana ni afa ti won mo npe ni Harun Rashid wa olori amiru mu'mini olori gbogbo mu'mini afa kan na nbe ngba yen ti won jo se mi won pe won ni khatam cheke khatam yi afa sunna to gbona ni awon ko buro po sunna o buru awon duo bi tolo ni wo duo si ni to ba ku oku afa igbega afa sunna o wa ti gbo iru ola to ni Harun Rashid man je ati wola olugbe ola na lo ba yen na Harun Rashid na chimo e mo ola mo so e dole o ni mo gba to mo fi jola ko ja bo se wa oba ola di je re de bi pe o n ko lo ran awon eyan awon eyan ni won gbo fun de stage to ba fe wo ka ba won lo le gbogbo eyan ko di ka ba afa to n pe ni khatam او ان رمضان او الله كعبة بفسر عمره اكوكو تن دي كعبة باي تن بلس مكة باي نيارو رشيد نهدي مدعو بدل انو انا باولي كعبة باب السلاة او عالي كي او اسوتي اللي بو بو يقول لنو يتكو دي امور من يدي الله سفر ولي حتى مني كعبة تيب وانسي ورو ييني هنا بينا لو تبو الله دي كعبة in check ye lo gbogbo to ba se Harun Rashid wa duo oni kon ti clear na tan fun sorry atam duo oni kon ti clear na tan fun Harun Rashid won de terror ju pipa wonu ka ba lo tin fo larin lo leri re awon don dari gbo tun mo ro ba ni won fo oni kan le to mo ni lo won wa duo lona to ji si khatam sa ko gbe yen ni lo ti fun lowo fun lo duo pe ko ye olori si ata mu jawa ni from nowhere oko lu oba lenu ona ni o ti ni pe kini ri e pe meji ni o lo ko wole ah o ba wo pe eh imi ere ndi eyan awon don gari wo ko jade nta ba o si o je ka wo ke ya tori ko oba se nkan fun be o ba wo ka ba lo o si lo si bi ajar al aswad al bidaya wa niaya tawaf o ara dunne o ara ko aru asid na wonu kaaba ko aru asid di duro pe okun ala beli sa kokon be ta fu be ko ko ti e lo o ni ya aru rashid tala o aru rashid ma ba o ja ja bere kini abe la la do la nfu aru rashid wo ko te ni ma ba mi o eni na ma wole to bayi o na ba fi ni kan ka fi style oba lo oba bere tawaf won jo se tawaf se hatam kai tawaf ti sa jure o sa do ani azada laswa o bo si babu al mukazzim o sa do ame o bo fe ma kama bere mo se mo plara ka meji e se ra la la sa bo si waju ti awu o si won ku do lo mu ni zamzam gbogbo be da ni o won ku do lo so te so ba ti marwa o pari gbogbo sa jure o wa sa do atan ni marwa o wa do de Harun Rashid Harun Rashid na tawo lo sa do atan ba o ni ya Harun Rashid ngba yan lo wa be e mo ko ti pari se Harun Rashid wa be o ti wu o wa be o ni atun din bi ismi wa anta ta'lamu anna amir al mu'minin o la ko mo mi lori ko si mo pe mi la lase o ma mi mu'minin wi e kan si oni o ni he man anta wa man anta tani omo tani o tan baba ege oni idan akuntu ya allah ya rama nba tin pe olohun lo ko wo fe kin dawo ko iwo se mo lo eyin fo lo mo ni wo olohun wo fe kin mo lo eyin fu igbo o wo du e nda te fun oro bi meta are wo ne un ah
kojá yìí a òdodo ni a ilé ẹ̀yin fọ́lọ́hun ìwọ là ń lò fọ́lọ́hun ẹ̀yin ti jẹ́ fún mi a ó ní azidin ayé ọṣẹ gbọ́n mi sọ̀rọ̀ ọlọ́run bí ẹ̀ sí dákun sàánú mi mo ti jẹra mo ti ṣe bí ó ní tẹ́ẹ̀tì ẹ̀ kò tún bá sọ bí tọ́lọ́lá àmà sọ bí kéèmọ bọ́mọ tó wẹ̀yìn sọ pé etí ẹ̀ sọyá tí tẹ́ẹ̀tì ẹ̀ sí pé àwọn tí wọ́n bá kọ tí wọ́n mọ́ ń ba ọkọ̀ ọ̀rọ̀ lẹ̀ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ ọ̀pọ̀ tí wọ́n mọ fẹ́ kọ́ lórí lárúbáwá wọ́n sì bọ́ ọkọ̀ pẹ̀lú omi gold níbi tágbọ̀ ọlárẹ̀ wà tó ọmọ jókòó wájú rẹ̀ ní ogbe sí kọ́mọ́ka láwọn dáná tí ní ń gbé ríkà máa wá sọ láti ilé ká ọkọ̀ lórí ni o mọ̀ pé tí kò tọ́ wà tí ń gbọ́n yìí ẹni tó wà ńbẹ̀ tí ọba kú ni ìwọ ọba ti dé bẹ̀ àwọn èèyàn dó lẹ́yìn wọn náà ó kú ẹlòmíì ni ọmọ jẹ lọ fún ni eléyìí gbogbo nǹkan tó bá ti jẹ́ pé yọ bọmọ ni lọ́ọ́ yọ jẹ kẹlòmíì fún wọn bala àmọ́ yọ tí mọ gun ni bí ó sà mọ pàrọ àfẹmí ara ẹmí ẹ ti ga jù wọn ròyìn àfin rẹ fún mi mo ní sáà fi fìrọ náà láàfin rẹ ni téèyàn ọba wáyé ni wọn ń tẹrọ gbilẹ fún wọn tí wọn tẹrọ gbilẹ fún anabi gbàtọ àti tàwa fún mi téèyàn wọn da àjà nẹbì lọnà ó bu ẹkún ni yakata yakata ẹ mọ̀ pé ó pè é akọgbi esoge akọgbi soge odidi ọba bu ẹkún nígbà tọ́lá àwọn tó bẹ̀rù ọlọ́run tí wọn bẹ̀rù yẹn tọ́lá àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́run tó bá jáde láwọn wọn tìmọ́lẹ̀ ní jáde wọn náà tó bá gbọ́ kì í ṣe òkú ọ̀rọ̀ bíi tiwa ìdí tó mú khatam láàfáà rẹ̀ ni ó lè ní ẹ̀ṣẹ̀ àfáà wọ̀ bíyà wọn láàfáà wọ̀ bá ní mọ́lẹ̀ ọjọ́kọ̀ tọ́da mọ wálé rẹ̀ ní jẹun tọ́rọ́pọ̀lọpọ̀ oúnjẹ tẹ́ ń jẹ owó rẹ̀ ń wá láti ibi tí ọ̀mọ́ àwa máa jẹun tọ́ mọ́ ni ẹ rí i pé ọgbọ̀rọ̀ àfáà lọ sọ rẹ̀ bẹ́ ní ilẹ̀ lónìí nítorí àwọn olówó ìgbàna àtọ́lọ́run ṣe lọ́wọ́ sìkì díẹ̀ kéèké báyìí lọ́lọ́run fún ọwọ́ lánà àbí àjọ jáde lọ abẹ́bí ọkọ̀ mi lásán gba àwọn ẹ̀ńtẹ́ túbọ̀ tìlọ̀tọ̀ lásán wà wá ní ọlọ́run lọ́mọ ètò ti gbé fún èmi bàbá máa wọ́wọ́ kí lọ́dọ̀ rẹ̀ yọmọ wá mi kí ọba dó ní ìwà kí lọ́dọ̀ rẹ̀ yọmọ wá mi olówó máa wá yẹn wá ọba fẹ́ yẹ para rẹ̀ kó ọ̀fẹ́ rí ìrọ̀láyè ẹ padà wá lọ́la ọmọ apò ìyẹn olówó tí wọ́n tọ́ náà ń fẹ́ fún ọ ní nǹkan tó ju tówó lọ torówó tiẹ̀ ọ́ tàn tóyé tòun tówó rẹ̀ tó bá fẹ́ là àfikọ́ tẹ̀ lọ́rọ̀ tó bá gbọ́ lẹ́nu àwọn olùmọ̀ ẹja wá mímọ̀ ọ̀kan náà nàpẹ́ ẹ̀ bẹ́ẹ̀ fi mímọ̀ náà wà àwọn halkọ̀tà wà yìí ṣùgbọ́n yàtọ̀ sílẹ̀ yìí orí kòmínà gbé tí àkàlẹ̀ ní ta tóyé wọn ò sì díkánú kù mọ èèyàn gbìyànjú náà ni kódà tún bẹ lẹni tún ti ṣe kí ni tuntun gbìyànjú lọ́wọ́ ìmọ̀dá ọ̀ tó bá ń bẹ láyé ìmọ̀ràn yóò jẹ òkun ọ̀fà ọ̀là fún ọ nínú ibi tó ti lè kọ́ nu ìbínú ọlọ́run bẹ́ẹ̀ ni ọlọ́run lo ìmọ̀ràn láti yọ ẹlòmíì ìfò tó ọ̀mọ̀ rí tó bá jẹ́ni tún sọ̀rọ̀ sórí afẹ́fẹ́ ẹlòmíì ọ̀kan gbọ́ yóò lò tó ọ̀mọ̀ rí gbogbo ọjọ́ tó bá ń ṣiṣẹ́ rí wọ́n mọ̀kọ́ ládàlẹ̀ fún tó bá wá kú ìmọ̀ràn yóò jẹ́ àwíjàre fún níwájú ọlọ́run bákan náà yóò jọpọ̀ lẹ́kọ̀ọ́ sí káwọn ọmọ sọ pé àgbàtà àfà lágbádá ń bẹ lára ọlọ́run dákun bá gbà bọ́ ọlọ́run dákun bá foríjì wọn ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n yẹn náà màsàdọ́ àfihàn nìkan fún délé ìmọ̀gbà ẹja wa nínú pẹ̀lú ògbọ́n náà bí tí a dúró lónìí ni abdulluwa ọba àlékẹ́ọ́lá kò sí àwẹ́ wa tá ń gbà látọwọ́ gbà abdulluwa ọba àlékẹ́ọ́lá asamuwa mọ́jọ lọ lásán ọlọ́run sáré wa bá falubáríkà sí ìsinmi wa jọ jẹ́ okùnfà àforíjì fún wa gbogbo ń bá ń fọ sí àtòrò àwẹ̀ ṣe ọlọ́run bá kú tọ́ gbà nígbàdà fún wa mọ́jà àwọn tí ó ṣe mọ́jà kí wọ́n jàre wa níjọ́ tó ń bá ń pín ẹ̀sìn fún àwọn aláwọ̀ dákun ọlọ́run mọ́jà wa ara wa ti mẹ́ ọlọ́run jẹ́ àjẹrè láyé àti lálùkì yánà subhanaka allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayka assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.